Titi Layomi, Demi Spicy, Denix Omorilewa, Ekabo Soreto, Bamsale Ayoluwaru, Olayinka Oluseyi, Ekabo Soreto, Kalet Cakes Creation, Ekabo Soreto, Osan. Tayo Isola, Ekabo Soreto. Oluyinka Oluseyi, Anu Oluwa Ola Oluwa, Omobola Okulaja, Anu Olabo, Fumi Baba Jide, Ekabo Soreto. Ari Olago, Ekabo Soreto. Florence Ayodele, Ekabo Soreto. Dupe Ojo, Ekabo Soreto. From Canada. Thank you. Welcome on board. Olukami Olotu, Ekabo Soreto, ma. Ayinla Yusuf, Ekabo Soreto. Fumi Baba Jide, Osan o. Eche Uma, Ekabo Soreto. Olushola Christiana Ayodele, Ekabo Soreto. Janet Orekoya, Ekabo Soreto. I know Fabinu Thompson, Ekabo Soreto. Ado Oluwa Ola Oluwa, thanks for sharing. God bless you. Haji Abeke Oladepo, Ekabo Soreto. Thank you, ma. Janet Orekoya, thank you. Bantale Ayoluwaru, thanks for sharing. Bẹ́ẹ̀ni ma o, àti Kẹ́mi Ọ̀làndò wọ̀ ló bá dé o. Sheba Ọmọlolú, Ekabo Soreto. Vivian Akins, Ekabo Soreto. Ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró. Ọlá Univ Univ, Ekabo Soreto. Júmi Mo Ṣe Bọ́lá Tán, Ekabo Soreto. Bàbá òbí wà lẹ́yìn mi, ọkọ mi balẹ̀ o. Adéọlá Adésanya, Ekabo Soreto. Mo ráyọ̀ Jésù dípọ̀. Thank you, God bless you. Saheed Awekonko, Ekabo Soreto. Júbì Mo Ṣe Bọ́lá Tán, ẹ má gbéyàn dé lálẹ́ yìí o. My darling sister, Ekabo Soreto. Júbì Mo Ṣe Bọ́lá Tán. Ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró. Baba Ja, Ekabo Soreto. Ṣọlá mi Onísan Ayọ̀lé, my beautiful friend, Ekabo Soreto. Thank you, Bantale Ayọ̀lúwa, thanks very much. Comfortile Sanmi, Ekabo Soreto. Akala Motunde, Ekabo Soreto. Simoli Johnson, Ekabo Soreto. Akala Motunde, Ekabo Soreto.
baba Kennedy ni o. Eh? Ti Oluwa ni mo blessing. Na ka bo sori eto ma. Thanks for joining me. Fola Tade ba your duty. E ka bo sori eto. You be mo se wa latan ijo ina ni kan o. Mo dupe Olomo Ronke Ruki Sogunleye e ka bo sori eto. Share. Thanks for sharing. Ronke Rukis. Thanks very much, my darling sister. Fumi Babajide, thanks for sharing. Thank you very much. Adeni Kade Doyin e ka bo sori eto. Thank you, ma. Fola Kade ba your duty. Thanks a lot. Omo OJ e ka bo sori eto. Awa o. Omo OJ, thanks for sharing. Tinu Ola Lawa Ojolo e ka bo sori eto. Opo bari wa lode, wa ri wa wa wo wa tempe. Be, azola jana ku bo ti se wo ko so bo toro je. Olori Janabet Abbas Aminu e ka bo sori eto. Alaji Ola Onilaj, thank you sir. E ka bo sori eto. Oko gba buru lasan bansa kini kan o ba ni se. Funke Pizza e ka bo sori eto. To ba ti di fu wa la ti ju fu mi ti ju me ni gan mama. Denis Samori Lewa e ka bo sori eto. Thanks for sharing. Please share. Ọmọ Igbo ni jiju je wa oboro inu e gbegbeje. Toluwa di more blessings. Osama Odufolake e ka bo sori eto. Olami Ije Bidex Oniga e ka bo sori eto. Toluwa Lope Osukoya e ka bo sori eto. A ni pe bere a ni pe yin lakoko lale yi. E ba wa share. Ojo jije opere. Ojo opere bi mi su lo po. Jimmy mo se bala ton lo mo bi ti mara won. Awon se logo na pe ni. Olufunke Alakija e ka bo sori eto. Sharifat Odufade e ka bo sori eto. Oh.
iṣẹ́ mi ẹ kábọ̀ sórí ètò. Ẹ máa wulẹ̀ bí wà lálẹ́gbẹ̀ mọ́. Lórúkọ tiwa. Ire wá mi rí ọ̀rọ̀ mi dayọ̀, ẹ kábọ̀ sórí ètò. Bájìkú ọ̀dá ìbáyọ̀ ló wá lára wọlé ọkọ̀ tí lọ. Ọmọ ti lọ. Felicia Gbòkè, Olúwakẹ́mi Ajani, ẹ kábọ̀ sórí ètò. Thanks for sharing, Felicia Gbòkè, God bless you, ma. Shola Noli Sayole, my beautiful friend, thanks, love you too. This my eyes are talking, oh, thank you, ma. Olufunke Alakija. Love you too, ma. Folake Adebayo, thanks very much. Okay now, my beautiful people. Olori Toyin, ewa wu mi. Temi, my beautiful people, e kaabo sori eto. E seun gan ni mo ri pe e ti jo lo. Aunty Kemi, mo ri pe ko mole. Jumi mo se bo latan ijo yen po ju. Oh serious. E kaabo gbogbo yin ni mo ki o gbogbo ara yin mo fi ki yin. Bo be se nju, lotun losi gbogbo e na ni mo kukun ri. Ten ju love, like gbogbo e ni mo ri atawon ti won jo tan ko mole, gbogbo won na ni mo kukun ri. E seun gan e kaabo sori eto. E ma binu o. Ori eto straight the point. Le wa yi, straight the point with Auntie Ayo. Lori eto yi, a ma kora wa leko ni. A ma fogbo logbon shogbon. A ma kora wa ni mo, a de ma kora wa ni oye. A de ma gbara wa ni yonju. Lori eto yi, a won ti won ba ri kan ba ni kan to ru won loju won ma kan si wa ronke moyo hallelujah ma e ka bo sori eto buki vida divina ola keni oli ola mi dero ti mi ati gbogbo eyin ti oruko yin ti koja lo soke ti mi iraye ki gbogbo yin ni mo ki wi pe e ka bo sori eto so won fu wa ni story won true life story la ma gbe wa lori eto yi. Ko si alo apamo tabi alo apagbe ko si itan aroso o true life story o la man gbe wa sori eto yi e to ba de mu story are wa to fe advice awon ojogbon to wa lori eto yi awon ololufe wa won ba wa pe wole won comment won da si won gba won niyanju mo de fi da yin loju wi pe oluwa nse bebe lori eto yi o a de dupe lowo olorun buki oni e kaabo sori eto
ṣùgbọ́n lórí ètò yìí ká tó bẹ̀rẹ̀ ohunkóhun a máa kọ́kọ́ fi ti olúwa ṣíwájú ni. Ọba àwọn ọba story tá a mú wá lónìí ẹ máa gbádùn ẹ story true life story tá a mú wá lónìí ẹ fẹ̀yìntì Adùnní Sulaiman ẹ káàbọ̀ sórí ètò ẹ̀rí enter Abba Thomsey Aja Adùnní Èébú Dọlá for sure ẹ káàbọ̀ sórí ètò. Ṣe rí story tòní ó ládùn ó lóyin ó ní menthol ó ta yẹriyẹri lẹ́nu ó tún lọ́mọ rí àti tó dẹ̀ fún wa ní story wọ́n ti join ni wa àjọkalẹ̀ sórí ètò àjẹwọlé the same time lájẹwọlé sórí ètò nítorí wọ́n fẹ́ advice àwọn èèyàn wa. Adéronkẹ́ F Olówó Fẹlà ẹ káàbọ̀ sórí ètò. Àjọkẹ́ ọmọkùnmi Quinty Babs my beautiful sister Alleluia ma ẹ káàbọ̀ sórí ètò. Ká tó bẹ̀rẹ̀ ohunkóhun a máa fi tolúwa ṣíwájú. Ọba tó ṣọ́ wa lọ láti last week Thursday. Tó tún ṣọ́ wa padà sórí ètò yìí irẹ́ wa mi rí ọ̀rọ̀ mi dayọ̀ ó da a máa sọ̀rọ̀ nípa ẹ̀. Elizabeth Okunade ẹ káàbọ̀ sórí ètò. Ajì Amotunrayọ̀ Wolabi ẹ káàbọ̀ sórí ètò. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ní junction tá a dé yìí gẹ́gẹ́ bí ìṣe wa gbogbo wa náà kúkú ti mọ̀. Ní sáà àti àkókò yìí gbogbo ẹni tó bá ti mọ oríkè Ọlọ́run pátá ní kó máa bá wa kìí sókè. Ronke Moyo my beautiful sister looking lovely thank you ma. Ẹ máa bá wa kìí sókè o torí òun ni agbanilágbàtàn. Òun lọ̀gbàgbà tí ń gba aláìlára ọba tí ń gbani lọ́jọ́ ibi ni. Òun ló ṣọ́ wa lọ láti last week Thursday alpha òun omega ọ̀bẹ̀rẹ̀ àti òpin. Wọ́n fẹ́ ìbẹ̀rẹ̀ àti òpin wọ́n ṣọ́ wa lọ láti last week Thursday wọ́n tún mú wa padà sórí ètò yìí lónìí. Àìmọye ẹni tí ó ti lọ tí ó padà wá. Àìmọye ẹni tó wọlé tí ó jáde mọ́. Àìmọye àwọn èèyàn tán jáde tí wọn ò wọlé mọ́. Àìmọye àwọn tán sùn tí wọn ò jí. Àìmọye àwọn tán lọ sí ìrìnàjò tí wọn ò padà wọlé. Àìmọye àwọn tán wà nílé ìwòsàn. Àìmọye àwọn tó ń rọjú jẹ tó ń rọjú mu. Àìmọye àwọn tó ń sun ẹkún lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n Ọlọ́run ò ṣe tiwa bẹ́ẹ̀. Àwa ò fi yọ̀ wọ́n a fi ń gborúkọ wọn ga ni. Láti last week Thursday náà ti ṣọ́ wa lọ. Àwa tún padà tẹ̀rín tijó tọ̀yàyà ojú wa tún dán ojú wa pé ẹsẹ̀ wa pèlè lórí ètò yìí ẹ rí pé ọ̀rọ̀ wa ó tọpẹ́ ó jọpẹ́ lọ́nì ẹ bá wa máa kìí sókè olúwa àwọn olúwa ọba àwọn ọba alhamdulahi gbíngbín nìkì awúwo má ṣe gbé ògbéni níjà kẹrù obo níjà ọba tí ń gbani lọ́jọ́ ibi òkèlè gbangba tó ṣó àtàjẹ́ ò lè gbémì ìkóríta mẹ́ta tó ń dààmú àlejò Allahu Akbar alhamdulillah Ọlọ́run àwọn Ọlọ́run King of Kings Lord of Lords Abiyama Agbọ̀já gbọ̀rọ̀ gbọ̀rọ̀ Atabatubu Elédùmarè Ọlọ́run gbangba Ọlọ́run gbòrògbòdò glory be to almighty God Ọlọ́run àwọn Ọlọ́run ọba àwọn ọba kábíyèsí kábíyà òsí apálá tó so ilé ayé ró ẹrù jẹjẹ létí òkun pupa aránibániṣẹ́ Jehovah Elroy Ọlọ́run ọba ńlá ni bàbá mi jálá jàláò àwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ olórúkọ púpọ̀ ni bàbá ọba mi tó lọ kọrin kése àkìkì tán ni aládé ewúrà awesome God ọba àwọn ọba adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé wọ́n ṣọ́ wa lọ láti last week Thursday wọ́n tún ṣọ́ wa padà sórí ètò yìí lónìí. A wọlé pẹ̀lú ijó pẹ̀lú ẹ̀rín pẹ̀lú ọ̀yàyà adúpẹ́ lọ́wọ́ yín ẹni tí ò bá mọ inú rò ó ní ò mọ́ pẹ́ dá o olúwa dúpẹ́ aláyọ̀ ayìn lógo lórí ètò yìí olúwa ẹgbà yìí kẹgbà ọpẹ́ wa gbogbo eléyìí tá a máa wá ṣe pátá lónìí àfilẹ yín lọ́wọ́ olúwa ẹgbà gbogbo ògo eléyìí tá a máa sọ tá ò ní sọ mímọ ẹ mẹ́rin ká bá wọn sọ ẹ̀yin láwọn máa yìn ẹ̀yin láwọn máa sìn ẹ̀yin láwọn máa gbéga Jésù Kristì olúwa wa àmì ní orúkọ Jésù. Àgbàgbà tó ń gba ọmọ aláìlára the lord of lord the ageless one àti òbí má ṣe gbé èmi ni má ṣe bẹ̀rù I am that I am ẹ ṣeun ẹ̀yin èèyàn mi orin yìnyín orin ọpẹ́ orin ẹ̀yẹ kò ní tán ní ẹnu orí kọ̀ọ̀kan wa o àwa tá a yìn lónìí a ò ní padà bọ̀ lọ́la wa sun ẹkún o
a o ni kawo lori a o ni fese jinle e sewe yin eyan mi karolade lanke anti mi to sharp shine proper niki akinsete alagangan olabisi olawale olujimi taye ayeni e seun gan ni eyin eyan mi so national anthem wa lokan ta fe ko nsin yi e ma ba mi gbe ti ba tin ko na ni ke ma ba mi gbe eyin temi bawo ni o se wa le awa eyin temi kakiri agbaye se wa le awa eyin temi owo yin da eje kin rowo yin o eyin temi ijo yin da eje kin ri jo yin o ju mi mo se balasan mo yonda ye ma jo tori gbogbo jo le mo ma ju soke nsin okay eyin temi ijo yin da eje kin ri jo yin o eyin temi owo yin da eje kin rowo yin o e seun gan mo ti ri owo n po lo repete Prince Bolaji Ganiu Yusuf my handsome brother e kaabo sori eto e seun we yin eyan mi to abala bay abala ohun le to wa lori eto yi abala ti opon kokko sun kan bayi ohun ni emi ni ire kan gẹgẹ bẹ ṣe mọ kò sí lórí burúkú ní bí báyìí gbogbo wa pátá ni olóríire gbogbo wa pátá ni olóríire thank you ma Carolina Delanke adúpẹ ma thank you ma ẹ ṣeun gbogbo yín pátá ẹ ṣeun thanks for the beautiful beautiful compliment èmi ni ré kan gbogbo àwọn tó ń ṣọjọ́ ìbí tọ́n ṣọjọ́ ìbí nínú oṣù january yìí gbogbo ẹni tó ń kọ́lé gbogbo ẹni tó ralẹ̀ gbogbo ẹni tó ra mọ́tò gbogbo ẹni tó bímọ gbogbo yín pátá ni à ń kí ni à ń fìwò yìí ta fi ń congratulate wípé congratulation gbogbo ẹni tó gbàwé ìgbélú gbogbo ẹni tó gba visa gbogbo ẹni tó ríṣẹ́ gbogbo ẹni tó ṣoríire pátápátá gbogbo ẹni tó bímọ gbogbo ẹni tó lóyún pátá gbogbo yín pátá òun la kí wípé congratulation no akú oríire o ohun bí ayọ̀ kò ní tán nínú ilé oníkọ̀ọ̀kan o it's my 50th birthday this week o ha Quinty Babsi nígbà ọjọ́ wo ni ẹjọ́ ẹ bá mi ju invitation ẹjù invitation ẹ má dájẹ́ gbogbo patí tán tó Quinty Babs ẹ bá mi kí wọn o 50th tí wọ́n ni nínú ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí adúpẹ́ lọ́wọ́ ọlọ́run o thanks adúpẹ́ lọ́wọ́ ọlọ́run fún ìgbé ayé rere tí ẹ gbé o àbí ọ̀nà ṣe fún ìgbé ayé rere náà ni adúpẹ́ lọ́wọ́ olúwa olúwa ṣeun akínyin wípé congratulations happy birthday mi ní a ṣe púpọ̀ lókè ìpẹ́ o ẹ ní kú máwọn tó níyín lójú o ẹ ní fojú sunkún àwọn ọmọ yín ò ní fojú sunkún yín o ẹ ṣe púpọ̀ lókè ìpẹ́ mi ní tó ṣe 50 a ṣe 60 70 80 90 100 láṣẹ ìdùmọ̀lẹ́ tẹ́ bá wá fẹ́ ṣe 100 yẹn wá pè mí mímẹ́ eléré tó bá ń rè nígbà ilẹ̀ máa pè èmi náà wá àǹtí ayọ̀ máa wá gbégo mi sí àjọ máa fà 100 ni kò síbi tá à ń lọ mama no go die unless tó bá darúgbó mama tó happy birthday lẹ́ẹ̀kan sí o ẹ má bínú ẹ má bá mi congratulate wọn ọ̀wẹ́ ṣe wọn ẹṣọ ẹ má bá mi congratulate wọn ìwọ̀n èèyàn wa tó shine proper nìyẹn àwọn èèyàn wa gidi lórí ètò yìí nìyẹn ẹ bá wa congratulate wọn ẹjú invitation mo mìnà o tí bá gbọ́ pé ṣe pàtí ẹ pè mí àájà tó ọgbà ìfẹ́ ni abala tó tún súnkàn sí yìí lórí ètò ọgbà ìfẹ́ yìí gbogbo ń wọ́kọ̀ ń pàdé ń wáyà ohun wáyà náà ń pàdé ń wọkọ̀ tábára ẹni tó ń wá life partner tó ń wáyàwó àbẹni tó ń wọkọ̀ ẹkàn sí wa lórí ètò yìí tábárí match fún yín à ń pè yín à ń kàn sí yín kò jẹ́ bó ṣe jẹ́ lórí ètò ọgbà ìfẹ́ yẹn AY Beauty tẹ bá fẹ́ ṣo ara yín lóge tẹ fẹ́ ṣojú lọ́ṣọ̀ọ́ gẹ́gẹ́ bí tojú àti ayọ̀ báyìí ẹkàn sí AY Beauty lórí Facebook AY Beauty ẹ search fún AY Beauty ẹ contact wa ẹ pè wá àbáyín ṣojú yín lọ́ṣọ̀ọ́ tẹ bá dẹ̀ fẹ́ ra àwọn jewelries tó make sense ẹ lọ síbẹ̀ ẹ lọ bá wa wò ó kẹ pè wá
lórí 074-175-91830. 074-175-91830. Tá bá fẹ́ polówó ọjà lọ́nà tó máa mówó wá ẹ̀kàn sí wa, a ní Advert Space. Tá bá fẹ́ advertise ọjà yín tàbí services sí gbogbo nǹkan tó bá wù pé nǹkan tó bá pẹ́ ń tajà ni àbí ó ní iṣẹ́ tẹ̀ ń ṣe gẹ́gẹ́ bí bóyá beautician anything tẹ bá ń ṣe ẹ pè wá ẹ̀kàn sí wa tẹ dẹ̀ fẹ́ gbé sí etí gbọ́ àwọn èèyàn wípé ẹ̀yin rèé o ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ o à bá yín advertise ẹ̀ lọ́nà tó máa mówó wá ni tó máa powó wọlé ẹ̀kàn sí wa náà lórí Facebook Straight the Point lórí Facebook àbí kẹ́ pè wá lórí 074-175-91830. Ẹyin tó bá gbọ́ nọ́mbà yẹn bá pè sókè ẹ bá kọ́ sókè tẹ bá dẹ̀ ti ń kọ́ tọ́ bá ti bá kọ́ sókè ẹjọ́ ẹ mú gègé kẹ́ kọ́lẹ̀ torí nọ́mbà yìí kan náà ó lẹ́ máa pè sí tẹ máa fi bá wa dá sí ètò nígbà tó bá yá 074-175-91830. YouTube channel wa Straight to the Point with Auntie Ayo. Taba ra won videos 30 minutes. Abi taba re to se enjoy wa for the first time. Ati se awon videos to po repete, awon true life story. Te ma kogbon nibe. E le fi enter le lo ke fi entertain ara yin, ke fi relax. Te ba fe relax nle yin, e gbe si ke ba wa wo. Straight to the Point with Auntie Ayo on YouTube. Watch it, like leave your comments, subscribe to our channel, and don't forget to share. Thank you. Appreciation. Nipa donation fun boda ton wa ninu prison ni Thailand. Ti ambe ni wipe ke ba wa ke jo ke ba wa se anu fun won. To Auntie Sister Henry enter. Ah ni pe so ni mo. Sister Henry enter won fi £55.98 won fi sowo si wa fun boda yen £55.98 the first person na to ma kokko donate fun arakunrin yen ni leyi iyan ti ejo eyin to ku mo ma tun ma reshare video yen sori page e tun ma lo wo a voice from Thailand prison oni akole e ba wa wo e ba wa eni tolorun ba fi si lokan lati se anu fun arakunrin yi ejo awon mo wa won oni se won awa na de ni se ewon ewon se nkan to da fun omoluwabi akoba de ni o je fun boda yen won ko ba won ni according to story ti won so fun wa ejo wo a oni rogun alakoba o olorun a ma sanu gbogbo wa e seun auntie Henry enter ibi te ti mu owo na ko ni ton nibe o awon omo yin gbogbo ton ba rin si won ma pade alaanu o eyin na alaanu ni jiyan ko ni jina si yin lase idumare number si e ma fi ba wa pe si loni te ma fi ba wa da seto e ba wa ko soke te ba ti ko ejo ka le pin e 074-175-91830 074-175-91830. E seun gan ni mi moruko yen pe Subeda Saliu Raji. E seun na won like che ni mi e se. E ba wa ko number yen soke jo kin sare pin e ka to tesi waju. 074-175-91830 e se olufunke alakija eyin admin mi ti ri yin o okay e se won gbogbo eyin te ba mi ko soke e mo ti pin eyo kan be 07 yes morayo jesu dipo e se un god bless you gbogbo eyin te ba mi ko number soke e se god bless you moriri oluwa adiza e ka bo sori eto God bless you. Jubi mo se bola tan e seun gan ni. Dupe ase pele akini fe si Bernard. Thanks for joining us. E ka sare doke lohun ka to bere eto, ka to bere story.
fun gbogbo awon ipara to le se ara loge for all your natural beauty skincare products. Eba wa lo story Instagram. E lo search fun Pleasant Glow. Pleasant Glow ori Instagram ni office won wa. Won ta awon ipara fun eyan dudu. Won ta ipara fun awon alawo to mo fere fere bi ti anti ayo bayi. Won ta ipara fun dry awon to ba ni dry skin treatment. Won de ta knuckle treatment no. Ni awon ti won lo cream ti cream o sise ni de knuckles won ton ni dark knuckles abi awon to ma n towo bomi lore kore awon to ma n se awon carers awon to n se ni kitchen abi ni to ba ni koko lowo ton towo bomi ti knuckles won dudu won ni cream to je pe te ba lo o ma si gbogbo knuckles en ni won ta make me white so mi to yibo te ba fe mo lawo won ta clean and clear kiddie soap o se fun awon mo kekere won ta clean and clear kiddie soap fun awon omo kekere e ra fun awon omo yin ke ma fi we fun won ko si gbogbo skin conditions ti o kin gbo iwo ni e la ni rashes all kind of skin conditions lo man gbo clean and clear kiddie soap e ba won ra natural products ni ko si organic ni ko si chemical ni be e ba won ra ke don wo lo bi ya okere won ta kiddie's butter te ba ra clean and clear kiddie soap yen e try lati ra kiddie's butter yen omo mi ti en lo eleyi eleyi ni won tin lo fun bi ojo melo kan seyin kiddie's butter e ba won ra te ba ti fo se we fa omo yin e fi kiddie's butter e fi pa won lara organic lo na ko si chemical won ki lo chemical fa sa won product won very very good product o la wa nlo adenjeri si ni exfoliating body soap fun awon agbalagba lati fi we exfoliating body soap e ba won ra o nsara loge gbogbo ara yin patapata mo ma don ni to ma soft to ma jolo bi ara omo kekere e le lo fun ojo meta ke ma gbose wu e ti ri pe don wo lo bi ya okere e ba won ra won ta Extreme Glow Body Milk. Extreme Glow Body Milk. Ipara ton shara lore ni body milk ni. Te ba fi para, eyi na ma mo wipe. Atato iyo dun ni, ohun ni mo nlo. Cream yi gangan ni mo nlo lowo lowo bayi. Emi na de ri yato mo de sure pe ngan ri yato lara anti ayo. Night Glow Face Cream. Won ta Nice Glow Face Cream. Ohun lele yi. Oju ni o wa fun. Oju yin le ma ma fi pa. Te ba ti we tan laaro. E ma fi pa oju yin. Ko si nkan to le ta ba yin ni skin loju rara. Pimples ni o. Awon dark heads ni o. Gbogbo e patapata. O lo ma clear. To ma clean. Won de ni. Night Face Overnight Wash Away Cream. Ohun lele yi. Ele te ba ti fi pa oju yin la le te ba fe sun te ba ti fo oju yin te ba fi pa to ba daro e ma fo te ba lo ile fun ojo meta bo se kere to ata to yodun ni o bo se kere to yi o le lo osu meta merin ke to lo tan tori kekere bayi le ma fi si oju yin so te ba le ti ji laro e ma fo te ba ti fo e ma wa fi cream fe extreme face cream yen e ma wa fi pa so mo recommend pe advice ni wipe te ba fe ra eleyi era mejeji papo ko le sise dada ke le gbo ise era mejeji papo won ta pomo ijebu won ta ija gbigbe won ta irun lolokan ojo kan won ta wicks won ta weavons e lo si ori Instagram ke lo wo won nibe e de ma ra won products won won kan ton ta e ma lori Instagram nibe ero e ba ni soro 079-048-12393 mo be yen ma binu eyin eyan mi e ba mi ko soke Pleasant Glow on Instagram e wa ko number yen si abe Pleasant Glow on Instagram 079-048-12393 e ba mi ko kinle pin e soke Pleasant Glow on Instagram 079-048-12393
0790481293. Eba mi ko ijo. Mi tiri ke ba mi ko ijo. Eje ba wa share video yi. Eba wa share. O le je anfani fun awon ti won o join wa, ti won o join wa live. Gbogbo na la an fi keko ni. Ejo eba wa pin e. Eba wa ko number e Pleasant Glow on Instagram. Jumi mo se Bola Tan, God bless you. Ronke Rookies, God bless you. E seun je kin pin kan lare. E seun gan ni, God bless you. So another advert. Hi, I'm Greg from Ivy Mobile UK. Do you know that you can save on your monthly call minutes, text and data? Do you also know that Ivy Mobile UK is powered by O2 UK and Vodafone platforms? Visit www.ivymobile.co.uk now to get a SIM card delivered to you, or call 0800 275 1975. You can also email info@ivymobile.co.uk to get the best deals. Ivy Mobile UK, we connect communities. Hi, I'm Greg from Ivy Mobile UK. Do you know that you can save on your monthly call minutes, text and data? Do you also know that Ivy Mobile UK is powered by O2 UK and Vodafone platforms? Visit www.ivymobile.co.uk now to get a SIM card delivered to you, or call 0800 275 1975. You can also email info@ivymobile.co.uk to get the best deals. Ivy Mobile UK, we connect communities. Ivy Mobile UK. Ta ba fe get SIM card £1 ni SIM one Vodafone platforms ni one. Ni won ba deal customer service Ivy Mobile UK le ni ma ba deal, but Vodafone yen ton ba ma send there sin ya mi SIM card yen will be Vodafone SIM card or O2 SIM card. Any choice eyin le ma choose lara mejeje le ton ba fe ton pe Vodafone le fe ni e ma so fun ton ba de je O2 ni e fe ni e ma so fun. Now £14 ni 1 gigabyte, £14 per month, unlimited calls and text. But teba ma fe get it for £12. A ma fun yin ni coupon code. Teba ni pen e ko sile. Coupon code will be AYO70. AYO70. Teba lo so the website ti won, teba fe get it. Teba fe buy ra plan yen, teba lo code AYO70, £12. Ni Amazon instead of £14. Pelu code yen AYO70, £12 instead of £14. So yen o ma come cheaper for yin o je bo se je. Ta ba fe mo explanation e jo e kan si mi, e pe mi abi ke lu pe free number 1 0800 275 1975, 0800 275 1975. Eba wa feyinti ka bere ni kia kia onigba yin lakoko. Awon anti kan ni won pe mi, won ni anti Ayo, mo ni won ni awon je omo ogun odun o le marun 25 omo ogun odun o le marun lati ilu Abeokuta. Won ni gba tan wa ni omo odun mewa ni iya won ku, omo odun mewa ni 2004. Won ni nkan o deun fa won nigba ti mommy awon ku. Won ni ile eko awon ko fe lo dede mo. Won ni kan soro die omo odun mewa ti ye ku, awon sa nro baba won si wa nbe, sugbon omo atapasa dide ni awon
awon roju gan lati ri ounje ojo je ni won ni ko pe na nigba to di 2012 awon wa pade arakunrin kan won ni awon ni eyin odun mejo ti mommy awon ku awon ti pe omo 18 years nigba yen 18 years meji di ni ogun won ni nigba ta won pade arakunrin yi je omo 28 years meji di ni ogbon awon 18 years old arakunrin yi 28 years old ati ilu Eko ni arakunrin yi ti wa omo bibi ilu Eko ni Lagos State won ni awon wa o ko enu ife si awon si gba fun awon wa bere si ni ba ire ife awon bo arakunrin yi o nsise self-employed ni transporter de ni ise transporter lo nse won ni wabres ni ran awon ni ile eko awon o sanwo school awon o sponsor education awon awon feran ara awon gan ni ko si mariri iyan arakunrin yen ko bi mo ri awon na o de ti mariri awon na o bi mo ri omo kekere ni awon won nigba to pe awon bere ni soro nipa igbeyawo won ni ni family awon anti won lawon nikan lomo obirin nibe won ni awon boga bayi so siwaju lekan wipe omo atapata dide ni awon baba awon oni owo won ni sugbon awon arakunrin yi ni family won ri jaje won lowo die ni won ba won wa well to do won ni so ngba to ya o lo introduce awon si iya e wipe eni ti mo nfe leleyi o ami Jesus bola ti to ade besin thank you my God bless you wipe eni ti mo nfe leleyi o lo introduce awon si iya e won ni iya o si lodo baba e mo iya ati baba won ti divorce won o si papo mo won ni so won ni arakunrin yi bi a se so siwaju lekan pe transporter ni o de lawon omo to nsise fun won ni sugbon odo iya e ni ile iya e lo ngbe ko ti igbale tare ile iya e lo ngbe ko ti di pe o pade awon won ni so awon ma n lo sinu ile eyan ma n wa nbe nigba gbogbo won ni gba to di ojo kan awon wa lodo e awon boys e to n ba sise won wa pe wipe ikan lara awon moto to fi n sise wipe o baje si Akure won ni o wa ni lati travel lo si Akure lojo ta n wi yi won ni gba to lo tan won ni phone kan wa lowo awon to je tutun to je arakunrin yi lo ra fun awon won ni iya e wa ri phone yen lowo awon won lo wa bere lowo awon wipe iyen iya pe oun like phone owo awon yi e lo ni awon ra ibo la won ti ra won lo wa so fun wipe won ni iya so wipe ibo ayun la won se le get iru phone the same type of phone won lo wa so fun iya wipe boyfriend awon to je omo iya oun lo ra fun awon pe won le bi ki ibi ti o ti ra pe awon omo bi to ti ra oun lo get e fun awon won ni so nigba ti arakunrin yi pada de lati Akure won lawon so fun wipe amo mi ma like phone to wa lowo mi to ra fun mi pe won de so pe awon fe iru e mo de so fun won wipe iwo lo ra fun mi pe so ko le ba won get e iru e won ni arakunrin yen wa enu iya wipe mommy ti bere ni owo ohun tele wipe se ohun lo ra phone yi fun e ohun de ti so wipe ohun ko lo ra fun ewo fun re lo get e wa itan tun wa fi n bere ni owo e wipe se ta lo ra phone fun e
won ni so won ni arakunrin yen sha wa shocked o wa surprised pe why ti mommy tun fi bere lowo again iyen lo be won ni tawon ba ti loju fun arakunrin yi iyen boyfriend awon ni ka won lo se ohun iti ready ohun iti se tan lati raise omo won lawon a lo se won ni ka won ka le ni meji awon ati se to pa won te so pe boya awon ore te won sha mo pa won ran ti bi marun nibe ta won mo pe yes awon ti se oyun for sure marun e marun la won ti se oyun fun tabi ju be lo be ka sha so pe marun won ni gba to je ojo kan won ni iya e o wa bi awon lere wipe se awon ti lo se blood test ka awon mo genotype awon won la won so pe rara pe sugba awon so wipe la won ma je nitori pe awon okin in sick won lo wa so pe se awon mo wipe as ni boyfriend awon won ni boyfriend awon na wa dahun wipe good idea po ma je good idea ka won lo se blood test yen ka won fi mo genotype awon blood group awon won la won na wa ro pe okay ka won to marry ka won ti lo se ka won wo won ni so won wa lo se as a well assemble and what discover wi pe as ni awon na e ma pe fun kekan kan bi bayo ju bi mo se wa latan won ni awon wa discover wi pe esi ni awon won ni inu awon baje awon wa wo wi pe laduro oyun tawon ti se o e be ni awon o nikan lomo obirin to wa ni family won won na wa wo pe aduro oyun ti awon ti se fun arakunrin to won ba mo ka won ti fi oyun sile ka won ma se oyun to to iyen won ni so won ni arakunrin wa so fawon wipe ka won ma worry ka won ma banuje wipe ohun ma fe awon sha ni pe tori awon ti sacrifice a lot fun ohun pe ka ma wa so ta won oyun ti awon ti e ti se to de je ohun lohun so pe ka won lo ma se awon oyun yen wipe ka won ma worry pe ohun ma fe awon sha ni won ni leyin ile wa ba awon lo sile lodo baba awon won lo explain fun daddy awon wipe nkan bayi bayi ni won ni daddy awon de tin dagba ngba yen pe daddy awon so wipe pe ko really ye daddy awon all this blood blood type ko ye daddy awon ni daddy so pe a se boyin ko boyin bo so ti e ni wipe olorun lo ni dede lowo wipe ka won ma worry everything ma wa okay won ni so later arakunrin yi ba gba ile se o podo ye lo ngbe tele o ba gba ile o ba ko kuro lodo iye won ni tele iye ma se dada si awon iyawo mi o le pe awon lori phone bo te je wipe awon e wa pe ko ma bere pe bo lo ti ri gba e bo lo ti rawo na wa nbe sugbon o si ma n ba won soro dada won ni sugbon kini omo e ko kuro le fun bayi won ni lo ba change si awon ko ki pa ko te fe ra won mo iyan iya won ni nigba to tun di after sometimes sha awon tun wa notice pe boyfriend awon na change attitude change si awon won ni tele tawon ba nbo lati school won ni tawon ba ya lodo e tile ba su lati lo ile tawon ba ya lodo aso e la won ma wo pe kiyan mu ti se ti boyfriend e ko wo won ni gba to di time tawon so pe ti to exchange sawon yi o ma so fawon pe awon o le wo ti se pe ka awon ma wo ti se ta ohun mo awon o fe ko ya awon ma wo aso ohun mo won ni nigba to wa di 2015 awon wa loyun again fun won lo ba ti so pe ka won lo se oyun
tori genotype awon ASAS ni kawon ma bi kawon na wa lo bi single seller won na wa so wi pe lai laye awon o le se oyun se buwo lo ni kawon ma worry wi pe ko mean anything wi pe o ma fe awon e wa ni oyun to tun ni ki awon lo se yi won na ba yari wi pe awon o ni se oyun won na wa lo sodo brother kan egbon cousin e senior cousin o julo won ni awon close mo awon yen awon wa lo fe josun won ni egbon e wa so wi pe my baba e wa so wi pe ki awon ma se oyun yen to won ba se oyun yen to ba je pe the only omo ti o ku ti olodun fe fun awon niyan nko ka won ma se oyun yen o sha advice awon won la so pa won pe ka won lo report e fun ye ka won lo so fun ye wi pe awon ti loyun o de ni ka won o se won na wa lo so do mommy e mommy boyfriend awon wa lo so fun wi pe awon ti loyun o omo yin de ni ki awon lo se oyun won ba won se so fun iya ya ba ni ka won hold on ya ba pe lori ago o ba gba ago si speaker won ni ni o ba di ki ya gba ago fun awon ya ba ni ago wa speaker ko ma so won lo ba so wi pe igba to de ti wa so fun mommy mi nsi nko ki lo wa fe ko sele pe to o ti ko we si wahala o pe o te lo fe josun yen wahala o ti wa wahala lese won ni igba ta won wa o ba drop ya ba de to ka won si ma lo na ya ba fun lowo moto ni ojo na lo ya sha fa won ni 100 naira ka won fi wo moto awon ba gba lowo iya won ni ko to di pe awon ja sorry ko to di pe awon loyun yen awon ja ija kan to ja pe awon ba fi ra le won split oni kaluku lo ni lo e won ni gba to pe o wa be awon won ni nigba ti awon ja yen o da pe nkan daro fun die ko ri se gba ise o lo dede gba to ya won lo wa be awon won ni ko pe na to wa be awon won ba gbe ise kan fun pe awon wa lodo e lojo na won ni mo se gbe won ba ori ago na ti pe lori phone won de gbe ise yen fun won ninu e dun won lo ba fo gba awon lori wi pe a oluwa ma se won pe titori e na ni mo se wa ni mo se wa story nkan ti mo se wa be pada na leleyi won ni awon account oro yen won wa won pe titori e lo se wa be mi pada ewo ni ta won ninu pe ori ise won gbe ise fun e won ni so won awon anti ni part time won ma se ise part time awon de ma lo si school at the same time nibi ta won tin sise awon flour tan fi se bread oni won ta nibe ni wholesale awon ba woman kan bayi taja won ni so won ni lo ba lo ba oga awon nibi ta won ti ma sise part time yen o ba lo fe ju awon sun oga awon wi pe awon loyun cosco oga awon so fa awon ka awon lo se oyun o nitori pe esi ni ohun esi de ni awon won ni so won ni gba ta won wa de shop lojo keji oga awon wa pe won o pe boyfriend e wa o o ni o so nkan bye bye lo so o won ni awon wa so pe looto ni won lo ga wa so fa won pe ohun o le advice e ko lo se oyun o tori la duro oyun to so wi pe o ti se fun arakunrin yi o le je omo eyo kan yi lo lohun fe fun e sa ma gbadura wi pe wo lohun je ki n bi omo to yan to yanju o komo mi ma lo je si clerk won lawon oga yen sa advice awon be wi pe awon people yi won kan fe fo owo lagba e loju ni won lo eni wi pe sa ri ni gege bi iye mo mo po oni iya sugbon iwo na ma foro e loyan ti kan ba ro e loju wa so fun mi emi na niru eni omo won ni arabi yen sa so be fa won won lawon de dupe ni owo e lojo na lohun won ni gba to wa di role the same day ni role won ni iya bobo yen o tun wa lo si odo oga awon o wa lo so fun oga awon wi pe ki oga awon wo na won o omo ohun ko le fe awon
ki awon fomo omo ohun si lorun le pe ton ba de insist wi pe awon oni se oyun yen wi pe ka won sagba wi pe omo awon ma fe yawo mi le awon ko ni ja won nikan lo mo awon ma fe omo awon si ma papa fe yawo mi pe so choice awon ni o ka won fi omo awon sile pe lara oro to tun wa so to ga wa so wi pe kini yen wa ba de nisin won ni ya ba so wi pe ba won se ba ma dress overdress niyan so ma ma gba won expensive bag awon ma ma lo awon ago to expensive awon ma ma lo phone to wa expensive wi pe oga won wa nbe lowo awon pe kilo kan ya nipa in o lo gbe bag o lo ago won ni ojo kan wa awon bag kan la won gbe lo sodo iya nigba won lo ki won nigba ta won ma dele ni ba pe awon lori ago wi pe bag yi to gbe wa yen awon like e o elo lo ra ibo lo ti ri ibo lo ti ra won na wa so pe ki ya ma worry ibi ti awon ti ra pe ti ya ba fe awon ara fun ta won ba de wa ru e ta won o ri ru e mo awon gbe to wa awon fun iya awon a lo ra bag mi won ni so awon wa gba to ga won wa so gbogbo oro awon gbe expensive bag yen awon wa rodu pada pe so ya se fe moye ti awon ra bag ko se pe ya ni di bag nigba yen to ntenu e sha ya sha insist wi pe ka won wa bot oyun awon de so wi pe awon oni se oyun oga awon so fun ya wi pe awon o le so fun awon pe awon o le so fun awon wi pe ka won se oyun tori ohun ni iru won ni omo obirin won ni later arakunrin yi wa lati be awon wi pe ka won ma binu pe ka won fi oyun yen sile ka won ma binu gbogbo nkan ti ohun ti so wi pe won ni iya tun lo ba awon egbon awon okunrin wi pe kan ma won awon ka won o fi arakunrin yi sile omo ohun pe sugbon iyen sa so wi pe ka won ma worry ka won diju si gbogbo yen ka won ko eti ikun si wi pe ohun mo nkan ti ohun se won nigba to wa pe boyfriend awon wa breast ni process ka won travel out kuro ni Nigeria o sa gba to pe o ba won get Italian visa ohun na get Italian visa fun re awon meji jo get Italian visa awon wa travel lo si Italy won leyin gba ta won travel ta won lo si Italy tan yi ore awon leko o ba pe awon o so fun awon wi pe iya boyfriend awon yi o loyun o de bi omo ibeji ko si lodo baba boyfriend awon mo sugbon won le o ni okunrin kan ti o n tele nigba yen won le wa ni oyun won lo so po won so po bibeji pe unfortunately awon omo mejeji won wa je ss ikan wa ku ninu won iyen twins ti iya bobo yen bi ikan ku ninu won omo obirin meji ni twins ni won bi won ni ni time ti ya bimo yi time kan na ni awon ati iya jo bi omo si awon na bi omo ti awon na awon fi bi obirin won ni omo ti won gba few months lowo omo ti iya iya pe awon ko so fun awon pe ohun bimo boyfriend awon o de so fun awon wi pe iya ohun bimo won la won na de se be ni wi pe awon o gbo won ni nigba ta won wa bi omo ta won unfortunately ss ni omo awon je won la won dately ni 2016 won ni nigba ta won ma fi dately oyun awon ti fe pe osu mesan so ko si nkan ti medically ko si nkan ti won le ri se si to ba se detect wi pe omo to wa ninu awon ss ni ko si nkan ton le se mo ayafi ka won ya bi omo yen so awon wa bi omo yen awon fi bi obirin sugbon omo yen wa je pe ss ni omo yen won ni nigba ti ka won to bimo ni boyfriend awon ti pada si Nigeria
nigba to wa fe wole la igba tawon bi mo ton to fe wole pada won ba gba ko wole won deny entry won ni overstayed nigba to koko wa so won gba ko wole pada mo won ni nisin on try lati gba ilu mi ko gba visa ilu mi ko wa gba ibe wo ile won ni nisin lori Facebook awon wa re arabirin kan lori Facebook koko awon lori timeline oko awon boyfriend da won we loko wo ti won bi mo fun na nisin bo wa wo aso aso e arakun arabirin yen lady yen wo aso boyfriend won won na won tun wa ri pe o tun wa lo picture same lady as DP lori WhatsApp won arabirin wa tun je ore si ikan lara awon egbon awon won ni egbon awon lo wa pe awon o wa so fun awon wi pe lady yi na ma nlo picture bobo yen as DP lori WhatsApp bakan na won ni den won ni ninu video kan tawon ri lori timeline oko awon tori mommy oko awon celebrate 50th last year won ni lady yen wa nbe won ni o wa nbe won ni den won ni ninu video yen won ni lady yen loyun oyun wa ni kun lady yen won ni gbogbo oro yen wa ru awon loju ko yi awon be won mo pe lady yen loyun won ni den iya bobo yi o tun wa fi picture lady yen nibi to ti loyun yen o wa fi se dip o wa fi se dp WhatsApp we won lo de mo pa awon ma ri won ni awon o ti so fun oko awon awon o ti so fun baba omo wi pe ss ni omo won ni pelu gbogbo nkan to wa nsele pelu eni to loyun tawon ri gbogbo e ton fi display ton gbe sori timeline ton gbe sori dp yi won ni awon wa mo nkan tawon ye ki awon o se se ki awon pe arakunrin yi kawon won le omo awon o sick o ko ti bere si won le o ma je ko omo yen o sick won ni ko sick sha lati gba tawon ti bi won ni sugbon won ko ogun fun o wa on medication won ma lo ogun e fun won ni se kawon awon wo pe se kawon pe kawon so fun wi pe ss lomo yi iyen e se yen nini question number 1 iyen question number 2 se kawon joko ti bobo yi pe awon si fe ma fe bobo yi lo ni abi ka won fi bobo yi sile ka won move on pelu life won looto ohun lo gbe awon wo ilu oyinbo bayi so awon wa mo se ka won fi sile ni ka won try lati ni oyin mi fun boya iyen ma je aa abi as ti o ni je ss kini ka won se tori o try lati gba ilu mi wole si odo awon pada won lawon o wa ru awon loju awon sun awon o le sun awon omo bi tawon ma gboro yen ka awon ba ni ka won pe anti ayo ka won gbo nkan ti awon lotu straight to the point ton ma advice si awon so ejo e ba wa advice anti e pe wole won wa lori eto mo ti ki won mo ti poruko won sugbon a o gbodo identify won yin na mo so 0741759180 ejo e ba wa ti pe wole a o ni pe lati sokale tori ile ti su ojikaluku na ma fe lo sun awon mo de lo lewe lola so e ka se lo ni papapa te ba pe wole 2 minutes in short 1 minute e kan ba won e gba won niyanju laarin iseju kan papapa so data ni gbara wa ni akoko e ba wa ko number yen again ka pin e ma binu 0741759180 0741759180 anti funke alakija e ti e o meet 3 nibe 91830 3 wa ni waju 8 yen abi leyin 8 de ni ka pe 0741759180 e ba wa tun ko dada ejo thank you very much ola tinu I think she should move on. She should not tell him the baby is SS. Okay. She should not. Okay. Eba wa ko number is okay dada.
Eshe Olufunke Alakija, God bless you. Eshe Ngoni. Thank you. You are still here. Hello? Hello, my dear. I'm going to talk to you. I do pay my own. Hey, Joe, I'm going to talk to you. It's fine. I'm going to talk to you. Auntie Ronke. Hey, she's going to. Hey, how are you? Yeah. Hey, I'm going to talk to you. Hey, Joe, I'm going to talk to you. Number one. I'm going to talk to you. I'm going to talk to you. Okay. Yen le ni eji nkan to te any pin lo fe lo fe lo mi na ko bere lo ma ye ba de le nkan so won ko de de ri picture lori dp ati ni atoyun be ko ko wa confirm latenu e first a mo pe kokan wa laarin won be ko le wa sure and then number 3 to bo wa ni se ka won si duro ti bi awon le bs aba awon le bss risk ni gbogbo nkan awon ni wahala e ma ma po ju fun to ba le take out won kuro do bobo ya de end omo bon pelu life won ko fe lomi ko ko won le bale so to ba ni ka won to try again e mo pe oro to ba ti ni sss be sss ko won tete nje ass lo titi omo bon pelu life won because awon ko lo ko mama di gbogbo wahala yen ti lorun wa e ke de lo papo lo gini mi to ma enjoy life we god bless you so call o ko to se mo ko wa so pelu ma yen and the other lady to la won ri yen o ti yin ma thank you my beautiful so, sister god bless you eshun goni thank you. Yes. Hello. Hello. Hello, Ekale. Ekale ma o. E jo ba ta lo nsoro bo le ti pe wa ma. Fola Shade lati London. Aunty Shade lati London. E ba wa da si ma. Yes. Ekale ma. E pele ku eto ma. Yes, ma. Yeah. Imono mi fu aunty yen o ni wi pe kini o simple gan ni. Because tori pe oko ati yawo won ti te won ti lo se test test de ti confirm yi pe as loko yawo no as ni yawo so ibi ti yawo so pe ko ma so fun oko yi pe as ni ko si gba ti oko o ni mo ebi oko a sabere omo ngba to ba ya oko a de mo yi pe ss ni omo to ni so yi pe ko ma so fun oko yen ko yo ku ko je kokun e mo pe omo o ss ni omo because elekeji ni wi pe se ko won continue ko ma fe or not pe te mi pe to ba continue to ba fe manu yen bi pe omo to ba n bibi pe won fe won a fi ya je won ni because tori pe awon mejeji ti mo wi pe ss ni won definitely to ba ko ba je merin no ti ko ba je marun mẹrin a sì jẹ ss nínú ẹ ọmọbìnrin yẹn ó yẹ kó mú fọwọdù ni kó wá ẹni tó bá jẹ aa thank god wípé tiẹ ò gbé pé àlìs ó tó bíi márùnún pé mẹfà tó ṣẹ fún yẹn àlìs ó ṣàtìtì kan mú bọ́tẹ́ bá tún lóyún omi ìfún tó tún jẹ ss wàhálà tó wà lórí wọn ó pọ so change ló dẹjẹ máa jẹ fáwọn ọmọ yẹn so kíyàwó ìmọ̀ràn mi fún àti ẹni pé kó wọ́kọ̀ mí ìyẹn tó jẹ́ èyí tí wọ́n fẹ́ ìmọ̀ràn mi fún wọn nìyẹn ẹ ó dà. Funke Peter, that's true, but tell him later. Ẹni tó pè tó cut lẹ́ẹ̀kan yẹn tó ń bá wa pè wọlé fẹ́ gbé náà ló cut. Let the man know the baby is SS and see maybe the man will show up to Italy as he promised. It's better for her to move on with her life. Point of correction is a baby daddy, not her husband. Odama. I'm a baby daddy. Have you? I want to go pay baby mama. Eh, Abi. Wani baby daddy ni o kama loko. Oda, baby daddy. Anyway, SS medically no ti AS ba fe AS nisin ti ba ti mi ba gba ejo e correct mi be o da be ni pe to the best of my knowledge ti AS ba fe AS ton ba loyun eni to n pe yen WhatsApp le fin pe so ti ko mi ba wole o le jaye titi soro. Hello.
Hello. Hello, Auntie Ayo. Sir, hello, ma. Hello. Hello, Ekale, sir. Yes, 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 sir. I want to ask you. Biba te yin ba pa odidi ilu ni ko to de toro aforije gidigidi sister yen ti se nipa pe o se oyun le marun alakoko ejo ni obirin ma nru we mi apea eh awon pin se ba awon pin se ba yi opin ni won ma ma okunrin to so bi pe o lo seyun akoko to fi se oyun lori marun mo ti mo ko ma kote. Hello. Hello, Auntie Ayo. Hello, Ekalema. Yes, ma. Ekalema. Yes, ma. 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 Ma. Yes, ma. Yes, ma. Ọ̀rọ̀ lẹ́tọ̀ fún àwọn ọ̀dọ́ tí wọ́n ti ń máa rí ẹ̀ sọ fún àǹtí yẹn kó move on because tó bá ti ní kò ń have another baby now this ló tún máa jẹ́ fún yẹn kó mọ́ wàláì máa lọ sí púpọ̀ sí wọn lọ́rùn ma ẹ ṣe ma ó dàrú. Yes, ma. God bless, ma. Ẹ ṣe ma. Tọ́ ẹ̀yin tí ẹ̀ tí ìmọ̀ràn pé dáàdì tán pè lẹ́kàn yẹn ó ti cut torí WhatsApp náà fi pè wá so cut wọlé yẹn ti já wọn ẹ má bínú sẹ́ ẹ tún lè try láti pè padà ká lè gbọ́ advice yẹn délẹ̀. Hello, sir. Hello. Hello, ma. Yes, sir. Mo ti ri pe eni yen pe direct mi. Yo mi pa wo pe direct lo po. Ben. Now. Se gbo bi ma. An gbo yin, sir. Se gbo. An gbo yin. Okay. Se ri Olorun bo mo fi so re so wa. O de ma nti wa. Eyin o be nti. Ẹyin níyà ṣùgbọ́n gbà mí ọlọ́run níbi ibi tí òun ti mú obìnrin tóun ti dá ibi tó wíìkì ni ló fi jẹ́ wípé ọlọ́run ní gbogbo ìwà tóbìnrin bá tún wà nílé ọkọ kọkùnrin máa rò ó wípé tó bá sì ń tó bá dá ń bẹ̀ ẹ̀yìn apé mistake ló fi ṣe torí 80% obìnrin mistake ènìyàn pọ̀ nù ú nǹkan tí wọ́n ń ṣe torí ọlọ́run ti jẹ́ ká mọ̀ nínú kùránì wípé ibi tọwọ́ nínú ìhàwọ́ ọkùnrin ni ọlọ́run ti yọ ìyàwó ẹ̀. Tẹ́ ẹ bá rí ẹni tó ń claim pé I'm 20 years in marriage, I'm 30 years in marriage, sùúrù ni wọ́n ní ìṣepójú wọn ò rí. Tẹ́ ẹ bá wo àwọn ìyá wa, sùúrù ni gbogbo wọn ní tí wọ́n fi lo ọkọ̀ ọkọ̀ alẹ́ sẹ́ǹgbọ́n mọ̀. Àwọn nǹkan wọ̀nyí yìí obìnrin náà gbọ́dọ̀ sí ọpọlọ rẹ̀ sílẹ̀ wípé oníṣẹ́yìn ẹ̀kẹ́ ni mo ṣe kò sí irúfẹ́ tí ọkùnrin lè ní sí obìnrin tí ọkùnrin bá rí wípé tí ó pa òun láì fútọ̀ ni kò ní ṣe. A tẹ̀lé kó ní mo ṣe ọ̀dà sàn. Wọ́n lọ ṣe pé ìwádìí sí odògùn pé wọ́n máa máa bí ss. Àwọn tó méjèèjì ti ń kọ́kọ́ pè tẹ́lẹ̀ kí n tó pè lákọ̀ọ́kọ́ yẹn wọ́n ti parí ọ̀rọ̀ yẹn wọ́n gbọ́dọ̀ jẹ́ kọ́kọ́ ọmọ ìkànnì ẹlẹ́kejì kò nídìí kó go on with that man again. Gbogbo bí ọmọ tí wọ́n bá bí mi náà ó lè fi ss náà wọ́n máa bí tó bá ti rẹ́ lómi tó dẹ̀ mọ̀ kó lọ kó gbé ọmọ sí ẹ̀ fún tó bá wo ìpìlẹ̀ ẹ bá wo ìpìlẹ̀ ẹ bẹ́ẹ̀ sọ ìyẹn sí history yẹn látilẹ̀ ìyá ọkọ yẹn gan-an kò pin náà sí tó nígbé yẹn ní fífẹ̀ ẹ̀ kan ọkọ̀ tó wọn sí ìyàwó ọkùnrin ọ̀ ẹ̀ máa yẹn náà bẹ̀ rí ó pọ́n sí pé ìyá ẹ̀ náà ní poison mind yẹn ọmọ mi ọ̀rọ̀ ìyẹn ti ní ìyàwó mi ọmọ mi ìlú bímọ fún dáàbò àwọn tí ń yí ọ̀rọ̀ fún pé tó nínú òun dùn kankan yẹn ẹ wá kàn yí ọ̀rọ̀ yẹn fún ni ìyàwó mi bímọ fún ọ̀rẹ́ dì wọ́n ti kọ́ mọ̀ ṣe ọ̀dà sàn so kóyó kó jẹ́ kó mú fọ̀n pẹ̀lú ọmọ tí wọ́n tó ti bí kalẹ̀ kí wíwú máa yìí náà sàn náà mú fọ̀n pẹ̀lú láìfún wọn
but ti won lo gbogbo ti won ba se ba ji loju aye won idari gbe ese ni ti won kokko ma soro lowo Olorun kan o de ma bo oju rere Olorun pade tori ko se ni to ma gba ti ku le de gbogbo obirin to ba ti seyun laye o eni yen Olorun ba ni kan lo ba laforijin o ki o ki won ma toro aforijin gbogbo gba ba ti ji imara ti mi fun won ni yen Olorun so na won ni rere ami Olorun e ma pa beto lo yes sir bye bye sir Uncle, allow me, dear Rotsi, me unblocking. Unblocking you. Last warning. When I pack balag by no sorrow, and yet a couple of fun. But about new voice, when I only pack my pack balag by no. So, a man, your car, air car, my shore at a buffet. Well, look, comment you are. Mi mo sere ni mi blocking you but she mo ye ka ma se dede. The guy is married. Oda e ba wa pe wole o uncle roti mi e ti ni next caller yin na le je next caller e ba wa pe wole e seun sir God bless you awon daddy wa ton gba wa niyanju yen. Why should 2AS be risking having babies? Eko, it's not advisable anyway. Eto ba ti AS se won pe won se text lady yen anyway after ton se text ton na lo se wa loyun mistake to ti se ni pe ngba to ti lo se text yen ko ba ma loyun rara tori after ton se text ton yen ton ti ri pe SAS ni won ni lady yen se wa loyun kon ta ma so le ile se mo awa obirin gba mi ko si beyan se le dagba ko komode o ke pe tori pe jo omode abuja gba abuja gba lagba na o le se ru mistake yen ta ba ti so pa love yi na ni o na ni nkan lo ti eyin a kan o pe a ko ni fe fi bobo e le pe un love e boya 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 won le bi mo se kini ko ni wan le jesus ko what ke on my risk e risk life omo yen e mo ohun si omo yen ko si beyan se le BASS lomo inu eyan oni dun oyan mo ma woju e lojojumo wo Olorun sanu mi o mo ma je ko mo ise bayi o ma je ko mo ise bo Oluwa sanu mi inu eyan ko si bi okan yan se le bale so tin so tin ba le prevent e why not ko si nkan ti AS n fe AS fun but ton so pe ni bi bayi o ni ilu oyinbo ti AS ba fe e won pa ma fe ra won but ton si ma tun wa pada bo ja si pe won si ma se abortion na ni which ti daddy yen advice wa lekan wi pe ese ni bi gba ti yan ba pa yan ko ona na ti so lekan yen because ti mi bayi ton ba ti se ton oyin yen ba ti mi how many months ti oyin yen ma to ma mature de won ma oni test ton ma se ton ma fi detect wi pe boya SS lomo yen abi kin se SS so to ba je SS ni won evacuate so ti yen won se dance fun obirin yen. So ton ba tun loyun mi won a tun se test to ele o do ti ton ba ti se test to ri pe AS ni tabi AA so won a je ko bi a duro won ma se yen bi ba be then ko si point a mo pe ife nigba mi o le lati break se mo eni to ti love oko e abu love boyfriend e won de so pon ma fe ra won kankan be ton de jo love ara won ton wa lo dictate later wi pe SS la won mejeji o ma nira lati fi ra won le be then so ba je wi pe teyan ba ro dada teyan ba ni eni to le duro ti to le advise se mo igba mi eyan ni da won eyan lati push eyan lati se nkan lati fun ni igboya pe no fun advise ngba mi o ma work e ka gba go yen hello okay e ka le ma je o ma ta lo nsoro bo le tin pe wa awon queen ti lo pe yin lati London eh omo lojo ibi happy birthday in advance so thank you so more much. More ready, me oh. And thanks to everyone for their messages. I appreciate yes, them. Yes, ma'am. Yes, I think I see your lot of love, you know. Yes, ma'am. And see, I only like to move on because whether she likes it or not, we are more fair to me. Yeah, you prefer life with it to your boy, she led. So, yeah, Ben. So, yeah, you prefer easy life, so much is here. She never prepared. I need someone back there. Yeah, yeah, definitely open here. Need to show what way. Don't be deep, don't you go here. Once you check genocide here, once you repair or walk in here. So,
ko yo eyan. So no se npe sibe fun pe at least for that woman to have get to that stage, that means she's not the same blood type with the man. So until you ye ko ti ko ti gbo bo ti won se mo ti o fe so fun pe e ja to ma so so ko fe yo je bo won ti le ko ma wo le duro de bo e mo da wife fun o se won se ba ti ma o omo ti o je so fe ma so Boya ele ti baba yen gan so pe won gba ko won wole won lohun ti overstay nkankan boya ro ni boya ya boya o dogbon ti lo si let's say to re bi tun ro nkan mi ta ba so kale wa pe sister yen mo tun ro nkan mi bayi boya won ti dogbon ti wole boya won ti pe iwo sha ti lo ti oni wa to ko raye se life ti eni bi bayi kini ka se o le jo ajo ro won ati ya yen gan ni pe e ka gbe lo si italu abi ka gbe lo si country kan to ba ti dibe iwo sha ju sibe won atomo e won atoyun to ba wo ko bss iwo sha ma pada bo nti e to ba ti wa o lo wa sha wa fe yawo mi bi bai e mo o le jo to o le je nkan ton se niyan to wa so pe won overstay won gba ko won wole mo gbogbo ile ton tan wi ton so pe won fe gba country mi wole pada won si se lowo o le ma se nkan kan o le ma okunrin e ma binu eyan okunrin to wa lori eto okunrin onikun lo mo kaun loro won o le ma yin mu si bo se wa yen awo obirin de reke e to ba se fe pe wole a si le pe o 1030 la ma so kale o si ku asini bi seju meta merin kan e mo ka ye ko po lo wa gan ko pe tori kon si ko ye pe boya tori pe lady yen young awa agbalagba gan le se mistake iyen obirin ta ba so pa love love orun ta ma love yi na ni ta ba ri ko ton le ba ton ni ma lo ta ba pa a love okunrin yen ba ma run ri mo be pa ni ko si en to ba ya gas wa yen gan already ati sodota ya ni be ni ohun soro mo ni kakaju ka ma tele okunrin yen gba to ba pe oju wa wa ja a wa se ma wo pe nkan ton ri tele kan ni a ma fe ni yi lele ki e pa wa na o de ri ngba yen o sugbon ife yen ati bo gbogbo kini yen ko le je ki sense ti wa ko se kini ko sise dada mo ko si ba se de dagba to ko si agbalagba nbe ta wa obirin ta ba ti love okunrin ba ri wahala ni awon okunrin won de ki appreciate won ki mo fun wa ino so en ta ba bawe o ba je o gbo te ba ti reyan ti e wa ti tan wa ti te mo yin leti wi pe en kan ba ma lo si be o teni kini ti so teni keji ti so eyin na ya je ko ri yin ke se kini ke bele da yin soro tori ko si bo pe boya ibi kan tan so tan advice yin against yin o nbo wa sele ni tori ko si nkan tan ba ri nkan ta ja o ni nkan ta ja fi tori to ma ngbo tan ba ri nkan na won o ni ma advice yin wi pe ai ma se yo ti yeyin so iyen by the way love is sonu mere an peju akileye my beautiful sister when you love is sonu abi love yi na ni nkan ba wa it is well jare ma yen se ibo ni it is well most ladies of nowadays are wise nowadays no blind love ewo ko ti si love du ko no blind love yen yeah. Oh it's love no ko love o ti wa ni o blind ku o si blind Jesus ma fi de bayi ni love mama blind o ka ye pe ti o ba tire to advice eyan ki eyan ya teti le ko ya gbo ko wonu yara ko tun ro pe oro tan so fun mi yi enegbeja so pe je ki tun daro you know so nko ti o sele niyan love is sweet ma ati ri be tori photo yin atoko yin lajo ri e ma yen ka so ri star mustafa o sweet love sweet ani ko sweet o sweet ti egbe igbon bibeli na so pe ti bi tire bayi la dale aye love yi na ni nkan fall in love with your brain sara jin yes so hello alancha ya ta Eka soma ejo ma ta lo nsoro bo le tin pe wa Alaja ti sin lati America anti se wa okay ma Eka bo sori eto ba wa da si
Yes, ma. Yes, ma. Sherry, I'm sorry. I'm not the cabre man thing. On Sagalaba, which I'm okay, Kerry or Fella Toy. But I'm the man that kill over shadow thinking. I'm still losing. It's like I look at the world, and I'm a lose head. I'm a lose back. I'm a lose total control. Ben. She understands. Can't see it. Kora Farabale. Come after what I told you to say. Once the SS kicking on my core, Delama. No matter who I can for me, all the machine, all the old Alice, the same true. You think of them. She understands. You come back to me, boya, boya, boya. The stress and the high blood pressure and the stress of maybe not go. Only who you mean. Anxiety. Right, ma. She understands. Yes. Only for your anxiety, only for your knee, only to reach me breakdown, only for your knee, only to reach in come. Mama, what's my idea? You're everywhere, every part of the body will be involved. But I have a diet, I said, but I have your plan to call out to your city come. Oh, my dear, she can. That you understand, see, and see, co count the blessing, co back for long, so but see the more, come out the more. So the ones that say, come out here, you done. Come up for pepper, money on law. Because somebody's come up with a SS Lomo, talk on the tower, my question. Another one. I'm a little normal town or call. Chess, you understand? Ben. So the best thing is only enough to show it is really tough when it comes to love. It is really tough to make a decision. But what's that? Femo. Come up to that. For the sake of the child and the future of herself. You know, going back and forth to the hospital, flying the hospital, specialist, this, that, appointments, you know, country getting involved, they understand. This is not my mother-in-law, or my mother-in-law, or my mother-in-law, or my follow-up appointments, or my arrest, or say, well, you know, I'm going to Europe. They understand. I'm going to be specialist in America. The back to me is first appointment. The second one, the third one, by the government, I'm going to be a kilo of shelling. To save these children and to save everybody. All of them, you can't look to be the Lord's also. All of them, you're so, God bless you. Thank you, ma. Bye, ma. So, eyin eyan mi to shine proper. E ma seun o. Thank you very much, mi dun pe anti yen wa lori eto mu de mo emi gan to ba je mi gan ti ba fira mi si position anti yen bayi mo ti mo nkan ti ma se lokan ara mi pelu gogo advices ti ati gbo yi ati awon comments na to ti wa loke e se ti ba de ti so kale bayi lagbara Olorun awon na ni ma pe straight tajo ma tun soro e seun. Thank you very much. Ejo awon ti an donate fun e ma gbagbe Olorun a ma sanu yin, Olorun a ma sanu wa na, Olorun a ma ran alaanu si wa, laanu oni jina si wa. To awa tin la fe lo sun o gbogbo eyin te wo mi lale yi ateyin te ma pada wa wo the recorded version of this video mo koko dupe lowo yin pe seun gan ni o, e ku ife o, Olorun o ni pa na ife eni ti eni sa o, agbara Olorun o. A wa fe lo sun bayi, orun ta fe lo sun, orun ayo ni. A o ni tojorun dojuku, a o ni ti po aladepo aisan. Nigba ta ba ji laaro ola, a o ni bara wa ninu sare o, won o ni fe gba ji wa o, omaraye o ni na wa ni pasan. A o ni rogun alakala, lase Edumare. Ogun aye o ni bori wa. Ori wa oni buru, eleda wa oni gbabode. Oju kokan to nwo mi, oju yin oni ri bi o. Lase Edumare. E ni foju sun ku awon omo yin o. Oko oni ku mo yin lori, aya o de ni ku mo yin lori. Ninu odun ta wa ye ni sofo. E ni gba leta ofo, e ni fiti banu je ranse. Won oni roku yin pada lo sile o. Won oni foku yin ranse sile. Agbara Olorun. Irin ajo te ma wa lo te ri ni ipo, e ni lo o. Ode te ma lo te oni pada wole e oni re o
o wole ko jade o jade ko wole ko ni je pe fun oruko ori kokan atoju kokan to nwo mi o inu wa dun aye wa ko eni rogun alakoba o awon mo wa o ma ni yo mo komo o won ni yo mo gunbe gunbe o won o de ni sirin awon mo wa o ni sile te won o ni tele bi tile ti loju ibi toju ise olorun o esa awon mo wa o ni tebe lagbara olorun o ni kegbe kegbe a ma fe ta ma je won mo wa dirun wa digba fun wa ogo won abuyo ira won oni wo okunkun awon rogo saju ologo bogo je won ni bogo awon mo wa je o ogo ti wa na abuyo olorun a fi wa lokan bale olorun a faye gba wa nibi kibi to kori kokan wa olorun a faye gba yin o olorun a faye gba gogo wa pata ni bi ta ba wa ile orilede ta wa olorun a gba be fun wa nini ta ba da re ni to tiraka lati kuro nilu kan bo si ekeji olorun a sina fun lagbara olorun en ton wa se arise o eni ton taja a jere eni ton wa we igbelu olorun wa sile kun ayo asiwe iranti kanyin eni ton wa omo lase edumare olorun a da yin lohun awa ta ti ni omo a o ni foju sun ku omo inu wa dun ayo wa kun wa o ni sa isan isan ni se wa ko ni koluwa ko ni se wa ko ni se omo wa o ni fa isan lugba a o ni roju nu a o ni roju je a o ni rogun akoba o ni subu danu ori wa o ni brother wa ni gbabode e se wo yin eyan mi a n lo ba ma pada bo ni next week Thursday 9:00 UK time en to ba ni a o ni de ohun la o ni de ba o awa ma lo ba ma de a ma pada wa a bara wa lori eto lase edumare a tun ma wole pada wa gbogbo awa patata peju ese wa oju wa pese wa pele a o ni dide iseju kan fiyan kankan ninu wa a o ni sofo ofo o ni se wa e se wo yin eyan mi emi anti ayo omo ayodeji won se bola tan ola otan ola ko seyin emi ni mo fi wo yi ti mo fi n dagbere fun yin wipe ire o love you all bye.